Olóyè Sunday Igboho ṣàwó baba Dami ti gbòmìnira lọ́wọ́ ìjọba Benin Republic o. Ojú ti gbogbo àwọn lọ̀tẹ̀, gbogbo àwọn tó ní kò ní dé mọ́, gbogbo àwọn tó ní kò sí bó ṣe máa yọ nínú akóló tó bọ́ sí. Èyí túmọ̀ sí wípé Sunday Igboho ní àǹfààní láti padà wá sí ìlú Nàìjíríà tàbí kó lọ sí ìlú tó bá òun. Yóò ní àǹfààní láti lọ bá àwọn ẹbí ẹ̀ nílùú Germany. Yóò sì tún ní àǹfààní láti wá sin màmá ẹ̀ tó ṣaláìsí lọ́jọ́ sí. Kì í wá ṣe pé Igboho kan wà nílùú Benin nìkan o. Ó ti fìmọ̀ kún mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé Igboho ò gbóyìnbó, ẹ gbọ́ bóyìnbó ṣe já geere lẹ́nu olóyè Sunday Igboho bó ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó lọ́wọ́ sí bó ṣe gba òmìnira nílùú Benin Republic. Welcome to DIGINAIJA, where we bring you latest stories. Remember to like, share and follow us. Sunday Igboho has regained freedom after 2 years of trial by Beninese government. Ẹ gbọ́ bó ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró tì ní gbogbo ìgbà tó wà ní ìlú Benin pẹ̀lú òyìnbó tó dánmọ́rán. I want to say a big thank you to all Yoruba sons and daughters all over the world for the love and support before and after the loss of my dear mother. Though she still kept at the morgue, waiting for me to come and give her the befitting burial that she deserves. I give special thanks to President Carol of Benin Republic and to all members of his cabinet. My gratitude goes to my hero father, Professor Banji Akitoye, and Professor Wole Soyinka for the support in the course of the struggle. My God reward you, Baba, for your standing courageously for Yoruba nation and for me. You promised to stand by me through my ordeal in Benin Republic, and you have fulfilled your promise. I will not forget to appreciate former President Olusegun Obasanjo, Baba Ayo Adebanjo for their roles. Even though only God gives freedom, let me use this opportunity to say thank you to all religion leaders, pastor, alpha, and the traditional worshipper for the prayer day and night. Our royal fathers, Oba and Chief in Yoruba land, your love and support is so appreciated. But we need more of your support to deliver our land from the slavery of the Fulani, because Yoruba land is ours. Tẹ́ ẹ bá rántí ní March 21 ni Sunday Igboho declare Yoruba nation tó sì tún ké gbàǹjarè lórí ọ̀rọ̀ gbogbo àwọn darandaran apani ajínigbé pé kí wọ́n kúrò nílẹ̀ Yorùbá o, kí wọ́n kúrò ní South West, kí gbogbo àwọn ọmọ Yorùbá tó sì wà ní ilẹ̀ Haúsá àti Ìgbò náà máa bọ̀ nílé nítorí pé àwọn darandaran yìí wọ́n pa àwọn èèyàn wa, wọ́n jí àwọn ènìyàn yìí gbé. Èyí tó béèrè yìí náà kó pọ̀jù, àmọ́ ẹkú ti mọ bó ṣe máa ń rí nílẹ̀ wa. Ṣèbí tó bá jẹ́ wípé ààbò tó dájú wà nílẹ̀ Nàìjíríà kò ní sí ọ̀rọ̀ àwọn ajínigbé bí ìjọba bá ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Sunday Igboho mà ní dìde wípé òun ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá. Ọ̀rọ̀ yìí náà ló fa bí Sunday Igboho ṣe di èrò Benin Republic. Àmọ́ adúpẹ́ o, Sunday Igboho yóò láǹfààní láti padà wá sílùú Nàìjíríà tàbí kó lọ bá àwọn ẹbí ẹ̀ nílùú Germany. Adúpẹ́ gbogbo àwọn tó lọ́wọ́ sí bí Sunday Igboho ṣe dòmìnira. Nígbà tí olóyè Sunday Igboho ti wá gbòmìnira báyìí, kí ni àmọ̀ràn yín fún olóyè Sunday Igboho? Drop your comments, like, share and follow us. This is DIGINAIJA. Thanks for watching. Bye for now.